wọ́n á ní mo tútù dé. Ọ̀rọ̀ ẹmu yìí náà ni ọ̀rọ̀ ẹmu ni ẹ̀mí tí ò mẹ́mu ẹ̀mí yẹpẹrẹ ni. Nígbà mo jẹ ti gbọ́ pé tí mo ti gbọ́n mo ti ń fẹ́ mu mo ti fi ń lẹ́bùn tèmi o. Ẹmu dá lára ó dá ó dùn pọ̀. Ẹbu tí mo lò yẹn sìn ẹbu owó ni mo wá fẹ́ bu lò mo fi ẹmu lò kí n tètè ṣetán tó rà láti máa bẹ̀rẹ̀ sí ní wọlé sìn.